lọ́rùn sàn ju ẹmọ rírù lọ tó bá máa sin ọlọ́run ní celestia ẹni tó bá gbàgbọ́ tó gbọ́ràn ní orí yẹn tó bá lò gbàgbọ́ tó gbọ́ràn kó o lè orí aláìgbọ́ràn ló jẹ́ sí ọlọ́run tìbẹ́sẹ̀ ló mú ikú ní ikú ní ère àwọn ọmọ ilé fi wọ̀nyí ọkùnrin méjì wọ̀nyí tí wọ́n ṣiṣẹ́ sí mo lọ lọ́run yà sọ́tọ̀ nípa àwọn yìí ò gbogbo ọmọ ìsírẹ́lẹ̀ pátá ẹ gbọ́dọ̀ máa dá ìdámẹ́wàá gbogbo iṣẹ́ ọwọ́ yín fún àwọn ọmọlé fún wọn gbogbo ilẹ̀ tẹ́ ẹ gbà ilẹ̀ orílẹ̀-èdè méje tí wọ́n jogún fún yín ẹ gbọ́dọ̀ pín kankan fún àwọn ọmọlé fún wọn wọn ò ní ìkankan wọn ò ní ìkankan ṣùgbọ́n iṣẹ́ tẹ́ ẹ bá ṣe ẹ máa mú gbogbo ìdámẹ́wàá yín tẹ́ ẹ bá dá ìdámẹ́wàá yín kò ní sí iyì ìdámẹ́wàá tẹ́ ẹ bá fún wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ ọlọ́run láàrin yín àwa náà lẹ́tọ̀ọ́ láti ralẹ̀ ká kọ́lé nínú ẹ̀ lárán ọmọ lọlé ká fọmọ wa lóúnjẹ àwọn opó tó bá wà ní ìjọ ká bójú tó àtàwọn ọmọ aláìníbà olùṣọ́àgùn kan bá ṣùgbọ́n ó máa lọ bàbá ògún tó kè sọ mí ó ní àbúrò mi kò ti gbàṣẹ olúwa ní ìsìn o ṣẹlẹ ò ní kí ẹjọ yí pé ẹ kúṣe olúwa sà olúwa sọ agbára dọ̀tún ó ní tí dọ̀tún ẹ bá ṣubú wọn ò ní ra mílíkì fún dọ̀tún ó lé ẹbí ti késàrì fún késàrì kẹfì tọlọ fún ọlọ àtàwọn fàríṣì sàrúsí dé wọn dá ìdámẹ́wàá ṣùgbọ́n wò kí n ṣàánú wọn dẹ̀ kí n tọrẹ inú bí ọlọ́run sí bẹ́ẹ̀ ni rí ìbínú ọlọ́run. àwọn ọmọ ìsírẹ́lì ń gbà tí gbogbo nǹkan bàjẹ́ fún wọn tán tí wọ́n le tí wọ́n ò bá tán ṣòwò tán lákòójọ ọlọ́run ti gbàgbé wa ọlọ́run ti kọ̀ wá sílẹ̀ mọ́ ṣáà ọlọ́run ló gbàgbé wọn àbáwọn ló gbàgbé òfin ọlọ́run ẹnikẹ́ni ó lóun sin ọlọ́run tó bá gbàgbé ìlànà ọlọ́run àti òfin ọlọ́run èkúté ṣọ́ọ̀ṣì abẹ́ta ó ní rírun lẹ́yìn òrun ó lè mi mọ̀ fún yín lágbára láti lọ́rọ̀ ṣùgbọ́n tí n bá fún yín tán tẹ́ ẹ jẹun tẹ́ ẹ kọ́lé tó dáa fún yín tán tẹ́ kí lápá tẹ́ yọkùn tẹ́ ra mọ́tò dáadáa tẹ́ wá gbàgbé ọlọ́run nítorí ipasẹ̀ àwọn ọmọ lẹ́fì lẹ́ máa gbà fi sin ọlọ́run aṣojú ọlọ́run ló jẹ́ láàrin yín tẹ́ ẹ bá ti pasẹ̀ wọn sin ọlọ́run wàhálà ńlá ni ṣùgbọ́n mo gbàdúrà fún ìjọ nàrà tẹ́ ẹ níparun iṣẹ́ yín ò ní parun owó yín ò ní parun ẹ̀yà ara yín kọ̀ọ̀kan ò ní parun àwọn nǹkan ẹlẹ́ gbọ́dọ̀ mú kúrò ẹ gbọ́dọ̀ mú mímọ́ kúrò nínú àìmọ́ ẹ má dàá pọ̀ ẹ yọ sọ̀tọ̀ tọlọ́run bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè bẹ ṣe ń gbọ́ ọ̀rọ̀ ẹ lónìí tẹ́ ẹ bá yí padà bẹ̀bẹ̀ sí ní ṣòdodo ẹ rí wípé ayọ̀ yín á máa pọ̀ sí ẹ máa bí sí ẹ máa rẹ̀ sí ibi gíga ògo yín ẹ débẹ̀ ntáyé sọ pé kò lè ṣeé ṣe ọlọ́run á ṣe ẹ rí ara yín sílẹ̀ fọlọ́run ẹ kí hallelujah.